Entertainment non-stop. The news now, latest development, events to look out for, not only in Nigeria, but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Gallo for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. It's 6 o'clock. Hello and good morning. My name is SEGUN ADELEKE with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado, Ekiti. Ekiti State Governor Biodun Oyebanji has ordered the suspension of vigil programs in churches across Edauniyo community in Ilejemeji local government area following an attack that left a pastor killed and several worshippers abducted. Speaking during a condolence visit to the community, Oyebanji said the temporary suspension of vigils forms part of immediate security measures aimed at curbing further attacks, urging residents to hold religious activities during the daytime until the situation stabilizes. He assured residents that his administration would not tolerate acts of violence, kidnapping or criminality, while also pledging intensified efforts to secure the release of the victims and prevent further attacks. This follows the recent attack of a church in the community by suspected gunmen, leading to the death of a cleric and the abduction of about 15 worshippers. Meanwhile, former Vice President Atiku Abubakar has confirmed his planned visit to the United States to draw international attention to Nigeria's worsening insecurity, economic hardship, and declining governance standards. Explaining reasons for the visit, Atiku said the country is facing a full-blown internal crisis that can no longer be downplayed or politicized. During his forthcoming engagement, the former vice president will speak with policy and institutional stakeholders in the U.S. Addressing possible criticisms of his planned U.S. engagement, Atiku rejected claims that engaging international partners amount to inviting foreign interference, stressing that Nigeria does not exist in isolation and cannot pretend that its internal failures have no external implications. In another beat, former Labour Party presidential candidate Peter Obi and his New Nigerian People's Party NNPP counterpart, Rabiu Kwankwaso, have formally joined the Nigeria Democratic Congress. The duo joined the NDC after Obi earlier damned the African Democratic Congress yesterday. The two political heavyweights made their decisions with the aim of paving way for their aspirations for the 2027 presidency. Earlier, they were received by the national leader of the NDC and former governor of Bayelsa State, Seria K. Dixon, and its national chairman, Moses Cleopas, at the party's headquarters in Abuja. Now, separately, the Labour Party has unveiled its timetable and schedule of activities ahead of the 2027 general elections, outlining key dates and fees for aspirants across elective positions. In a statement, the party's national secretariat fixed 50 million naira as the cost of expression of interest and nomination forms for aspirants seeking its presidential ticket ahead of the 2027 general elections. According to the party, the sale of nomination forms for all elective offices will commence on May 6, 2026 and end on May 16, 2026, while submission of completed forms begins on May 17
and ends on May 18, 2026. Also, the House of Assembly and governorship primaries will take place on May 27, 2026, while the National Assembly and presidential primaries are built for May 29, 2026. President Bola Tinubu has congratulated Team Nigeria on its performance at the 2016 African Wrestling Championships in Alexandria, Egypt, where the country secured a record 15th continental title. In a statement, President Tinubu described the victory as a reflection of consistency, discipline, and national pride. He noted that Nigeria's wrestlers had once again demonstrated their dominance on the African continent. He added that with 8 gold and 2 silver medals from 10 events in the women's division and an overall tally of 9 gold and 4 silver and 30 bronze medals across categories, the results reflect both excellence at the top and strength in depth across the team. 139 Nigerians have already registered for voluntary evacuation flights from South Africa as Nigeria moves to safeguard its citizens amid rising tensions linked to anti-foreigner protests in the country. Minister of Foreign Affairs Bianca Odumegu-Ojukwu, in a situation report, said the evacuation arrangement is part of broader diplomatic and security measures being coordinated with Nigerian missions in South Africa. The minister explained that the evacuation plans follows directives from President Bola Tinubu, who ordered heightened monitoring of the situation and stronger protection for Nigerians abroad. Finally, on the foreign scene, 2 U.S. service members participating in the African Lion joint military exercises have been reported missing near the city of Tantan in southern Morocco. According to the U.S. Africa Command and the Moroccan Royal Armed Forces, the service members went missing near a cliff. A U.S. defense official noted that initial reports indicated that the 2 soldiers may have fallen into the ocean, adding that the incident is not related to terrorism. However, partner forces have launched coordinated search and rescue operations, including ground, air, and maritime assets, to find the service members. That's Midas Watch, as edited by Esther Isa. I am SEGUN ADELEKE. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. ẹ káàárọ̀ ṣe dáadáa ọ̀lẹ́jì ìròyìn ojúmọ́ la mú wá fún yín láti kàn ní Midas Radio 90.5 FM JAYE ọmọgbẹ̀hìn lórúkọ mi. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti pàṣẹ báyìí pé kí ìdádúró bá ìṣọ́ òru ní gbogbo àwọn ìjọ tó wà ní agbègbè ẹ̀dá oníyọ̀ níjọba ìbílẹ̀ Ìléjèméjì nípínlẹ̀ Èkìtì látàrí àkọlù tó wáyé ń bẹ̀ tí wọ́n sọ pé àwọn agbébọn wọ́n ṣekú pa olùṣọ́ àgùntàn kan o bákan náà ni wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ kó lọ nígbà tí gómìnà ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí agbègbè ọ̀hún ní Oyèbánjí ti sọ wípé lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí kí àwọn kan kí ó dúró ti rí nípa à ń kórajọpọ̀ láàrin òru pé à ń ṣe ìsìn bákan náà ló sọ wípé gbogbo ètò ló ń tò lọ́wọ́lọ́wọ́ báyìí lójúnà àti fi òpin sí ọ̀rọ̀ ìpànìyàn àti ìgbésùnmọ̀mí nípínlẹ̀ Èkìtì bákan náà ló sọ wípé kí gbogbo àwọn ènìyàn pátápátá kí wọ́n ṣe ìsìn wọn lójúmọmọ báyìí yàtọ̀ sí òru ọ̀gànjọ́
Bákan náà ni gómìnà fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ìjọba òun kò ní tẹ́tí o lójúnà àti jẹ́ kí òpin dé bá gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún. Ó tún fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ wípé tó ti ń tò àti pé ìjọba ti ń gbìyànjú pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò gbogbo lójúnà àti jẹ́ kí àwọn tí wọ́n jí kó òun kí wọ́n padà sílé wọn láyọ̀ àti ní àlàáfíà àti kí ọwọ́ sì tẹ àwọn tí ó jí wọn kó kí òpin ó sì dé bá ọ̀rọ̀ bí wọ́n ṣe ń jíyàn gbé àbí wọ́n ṣe ń ṣe àkọlù lágbègbè ọ̀hún. Eléyìí ló tẹ̀lé bí wọ́n ti sọ pé àwọn agbébọn ni wọ́n ṣe àkọlù sí ìjọ kan ní agbègbè ọ̀hún tí wọ́n ṣekú pa olùṣọ́ àgùntàn kan tí wọ́n sì jí àwọn ọmọ ìjọ tó tó 15 kó lọ. Ẹ̀wẹ̀, igbákejì ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti fi èròǹgbà rẹ̀ léde báyìí wípé òun fẹ́ ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè United States láti lè fi tó wọn létí bí àwọn nǹkan ti rí àti bí ọ̀rọ̀ àìsábò àti bí ọ̀rọ̀ ajé ló ṣe dá gẹ́gẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí ó ṣe fẹ́lẹ̀ ọ̀hún ni Àtíkù ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí ń dojúkọ àwọn nǹkan kan tó sì jẹ́ pé wọ́n ti ọwọ́ òṣèlú bọ̀ ọ́. Nínú èròǹgbà rẹ̀ ló sọ wípé òun yóò ṣàlàyé bí nǹkan ti rí lórílẹ̀-èdè Nàìjíríà àti bí ọwọ́ ìjọba àpapọ̀ kò ṣe ká. Nígbà tó tún sọ̀rọ̀ bóyá àwọn ilẹ̀ òkèrè yóò lo irú àǹfààní yìí bí àwọn èèyàn ṣe ń bẹnu àtẹ́lu ìgbésẹ̀ rẹ̀ láti lọ sí òkè òkun ọ̀hún. Ó ní òun ò ní lọ sí òkè òkun lójúnà àti lè jẹ́ kí àwọn ará àtọ̀hún wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá kórè ihun tí wọn ò gbìn síbí. Ó ní ó ṣe pàtàkì nírú àkókò yìí kí òun lọ sí orílẹ̀-èdè ọ̀hún láti lè ṣàlàyé bí àwọn nǹkan ti rí ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí apá ìjọba kò ṣe ká. Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, olùdíje sí ipò ààrẹ ní orílẹ̀-èdè tẹ́lẹ̀ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi àti akẹgbẹ́ rẹ̀ ti ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party NNPP Rabiu Kwakwanso ni wọ́n ti jùmọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress báyìí. Àwọn méjèèjì ọ̀hún ló darapọ̀ mọ́ ẹgbẹ́ NDC lẹ́yìn tí Obi ti kọ́kọ́ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress lánàá òde yìí. Àwọn méjèèjì ọ̀hún ni wọ́n sọ wípé eléyìí ló ṣe pàtàkì láti lè jẹ́ kí àwọn èèyàn láti jẹ́ kó di mọ̀ fáwọn èèyàn wípé wọ́n fi èròǹgbà wọn hàn láti díje sí ipò ààrẹ àti igbákejì rẹ̀ fún ìbò ààrẹ ti ọdún 2027. Ṣáájú ni ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú NDC ní orílẹ̀-èdè tó sì jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa Siraki Dixon tó fi mọ́ alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní orílẹ̀-èdè yìí Moses Cleopas ló ti kí àwọn méjèèjì káàbọ̀ ní olú ọ́fíìsì ẹgbẹ́ ọ̀hún tó wà l'Àbújá. Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú Labour ló ti fi léde báyìí bí gbogbo nǹkan yóò ti rí nípa ìbò gbogbogbò ti ọdún 2027 àti iye tí àwọn ọmọ ẹgbẹ́ yóò san, ìyẹn àwọn tí ó bá lérògbà láti dupò òṣèlú mú àti láti díje fún ipò òṣèlú kan àbí míì nínú ẹgbẹ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ tó jáde láti olú ọ́fíìsì ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti sọ wípé 50 mílíọ̀nù náírà lẹ́nì tó bá fẹ́ gbé ipò ààrẹ yóò san láti lè fi èròǹgbà rẹ̀ hàn. Bákan náà ni wọ́n sọ wípé gbogbo ètò ń tò lọ́wọ́ fún ìbò gbogbogbò ti ọdún 2037 ọ̀hún gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti ṣe àlàyé. Wọ́n ní gbígba fọ́ọ̀mù àti fífi èròǹgbà hàn yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2026 yóò sì tẹnubẹ̀pọ̀ ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026. Bákan náà fífi fọ́ọ̀mù lẹ̀ ìyẹn tí wọ́n bá ti parí tán ni yóò wáyé ní ọjọ́ 17 oṣù yìí yóò sì tẹnubẹ̀pọ̀ ní ọjọ́ 18. Bákan náà ni wọ́n sọ wípé ìbò abẹ́lé sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ àti ti ìbò gómìnà yóò wáyé ní ọjọ́ 27 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Títí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó fi mọ́ ti ipò ààrẹ ìyẹn ìbò abẹ́lé wọn yóò wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí.
ààrẹ Bọ́lá Tinubu ló ti kí ikọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè èèyàn tí wọ́n ja ìjàkadì ní ti African Wrestling Championship 2026 tó ṣẹ̀ṣẹ̀ tẹnubẹ́pọ̀ ní Alexandria ní orílẹ̀-èdè Egypt níbi tí wọ́n ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti jáwé olúborí ní ẹ̀kẹ́ẹ̀dógún irú rẹ̀. Nínú ọ̀rọ̀ ìkíníkù oríire rẹ̀ ni ààrẹ Tinubu ti júwe ìjáwé olúborí yìí gẹ́gẹ́ bí ìfaraẹnijì àti ìkóraẹni ní ìjánu tí ń gbé orílẹ̀-èdè lékè. Ó ṣàlàyé wípé àwọn ajìjàkadì ọ̀hún lẹ́ẹ̀kan sí ni wọ́n ti fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àkọ́kọ́ ní gbogbo orílẹ̀-èdè adúláwọ̀. Bákan náà ni ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bí wọ́n ti ní wúrà 8 fàdákà 2 nínú nǹkan 10 tí wọ́n ti kópa nínú rẹ̀ ìyẹn ní ti àwọn obìnrin. Ó ṣàfihàn wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n farajì lọ́pọ̀lọpọ̀ láti lè gbé orílẹ̀-èdè yìí borí. Ní lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ní wúrà 9 fàdákà 4 àti òjé 3 nínú gbogbo ìyìn tí wọ́n ti kópa tó sì wá fà á tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi gbégbá orókè. Àádọ́je ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti fi orúkọ sílẹ̀ báyìí tí wọ́n sì yọ̀ǹda ara wọn láti kópa nínú bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ lórílẹ̀-èdè South Africa yóò ṣe padà wá sílé láyọ̀ àti ní àlàáfíà látàrí bí wọ́n ti sọ wípé ìgbógunti àti àkọlù ń tẹ̀ síwájú látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè South Africa sí àwọn tó jẹ́ àlejò níbẹ̀. Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè yìí Bianca Odumegu Ojukwu nínú ọ̀rọ̀ rẹ̀ ló ṣàlàyé wípé gbogbo ètò ló ti ń tò báyìí lójúnà àti jẹ́ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n darí wá sílé láti orílẹ̀-èdè South Africa. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ètò tó ń tò ní àṣẹ tó wá láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Tinubu wípé gbogbo ìgbìyànjú ni wọ́n gbọ́dọ̀ gbà lójúnà àti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bọ̀ wá sílé wọn láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí ó jẹ́ pé ọ̀rọ̀ ìgbógunti àti ọ̀rọ̀ àkọlù ń tẹ̀ síwájú látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè South Africa sí àwọn tó jẹ́ àlejò lórílẹ̀-èdè wọn. Látilẹ̀ òkèrè, àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè US ni wọ́n ti di àwátì báyìí ní àwọn tí ó ń kópa nínú ètò African Lounge Joint Military Exercise tí ó ń lọ lọ́wọ́ ní agbègbè Tantan ní gúúsù Morocco. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde ni wọ́n sọ pé àwọn wọ̀nyí ni wọ́n sọ pé wọ́n di àwátì tí wọ́n sì mọ ibi tí wọ́n wà ní agbègbè Cliff. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ ń léde ni wọ́n ṣàlàyé pé bí wọ́n ṣe di àwátì ìyẹn àwọn ọmọ ológun méjèèjì ìyẹn ó dàbí wípé wọ́n ṣubú sínú omi ńlá kan ni àti wípé ọ̀rọ̀ ìdí àwátì wọn kò mú ọ̀rọ̀ àkọlù àbí ìgbésùmọ̀mí dání. Bákan náà ni wọ́n sọ wípé gbogbo ètò ló ti ń tò báyìí lójúnà àti ṣe àwárí wọn nítorí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin bí wọ́n ti rìn àti wípé bí wọ́n ti di aláìsí àti bí wọ́n ti sọnù ọ̀hún. Ìròyìn ojúmọ́ tí Esther Isa jẹ́ olóòtú rẹ̀ kò ní jù báyìí lọ. Jayé Ọmọgbẹ̀yìn lórúkọ mi, mo tún kí yín ẹ kú ìmúra iṣẹ́ òní.